Wakati Itusile. Fire ya ya. Oshise iyanu lowo lowo. Wakati Itusile nilu Ibadan. Eko lodun ni. Isoro asale meji to ku fun agbara. Ba ti ma se niyan lododun o. Pelu iranse Olorun fun iranti wa. Venerable to the Bami Gboye Fire ya ya. Ti Christ Covenant Deliverance Ministry CCDM shagbateru e. Ojo Alamisi Thursday. Titi di Jumo Friday. Ojo kejo ati ojo kesa osu kefa. La kumoko la asale ojojumo nipade o ma waye. Ninu ijo the African Church Holy Trinity Parish Polytechnic Road Sango Ibadan ke wa jadun agbara oro Olorun adura to bi iyanu atori emi lolokan ojokan tabi ke darapo mo gbogbo social media platform ti Tunde Bamigboye Wakati Itusile tabi Pastor Bamigboye gbogbo are ilu Ibadan tagbegbe eni Jesu npe o ke wa gbare ya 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 ba se ta wa lowo oja ide ho tu ide o ba se ta wa lowo o se ta wa o